arúgbó ọmọ àkókò àwọn ọmọ tó ti dé. èrò ẹ̀sìn mi délé Omoboriowo kí n lọ kí ọlọ́jọ́ bíi tòní. Omolabake Omoboriowo àbúrò CEO wa. ọmọ big nation Olúbùkọ́lá Omoboriowo ayé owó tọ́mọ. ẹ wò ó arẹwà ọmọ olóríire ọmọ ẹni iyì ẹni ọ̀wọ̀ là ń bí nílé Omoboriowo jàre. mo ní ojú kúrégé ní Omolabake yìí. eyín mẹ́nu gún ìbàdí àràn. awẹ́lẹ́wà Púpáyẹmí. Omolabake tí mo kò lọ́nà tí mo jójójó. Omolabake tí mo kò lọ́nà tí mo yọ̀yọ̀yọ̀ pé mo bọ́ lóríire pàdé. Omolabake ẹni tó bá rí ọ tó lóun ò réèyàn onítọ̀hún ò lè réèyàn títí tí ó fi kú. èrò ẹ̀sìn mi gẹ̀gẹ̀gẹ̀ ẹ tẹ̀lé mi ká lọ gẹ̀gẹ̀gẹ̀ ó di Ijero Ekiti nílé Omolabake Omoboriowo. Omolabake ilé ló bá wà ní kò wò òde, ẹ̀yìnkùlé ló bá wà ní kò wò ọ̀dẹ̀, yàrá ló bá wà ní kò wọ̀ kọ́kàn lẹ́kọ̀ọ́ súré tètè kó wá gbókè àwọn bàbá rẹ̀. ìwọ lọmọ Ijero Ekiti, Ekiti kété ọmọ ọwọ́ ọmọ ẹkùn, ọmọ akaka bíi gbọ́ onírú. ìwọ lọmọ òkú òrí kòtò sá, ìwọ lọmọ sẹ̀kúsẹ̀ kì í begun lẹ́rù. ìwọ lọmọ olójìjèrò ibi àṣẹ, ìwọ lọmọ ajérò jà lọ́rùn, ìwọ lọmọ olójìjèrò ànátẹ̀yìnwú. Omolabake ìwọ lọmọ olójìjèrò abẹnimẹ́mú, Ijero sọ̀gá lórí omi ó mú sàlẹ̀ rẹ̀ mu. Omolabake ìwọ lọmọ olójìjèrò ìkẹ́hùnsà, ìwọ lọmọ oṣù kérégbé lẹ́gbẹ̀ẹ́ ọ̀run, ìwọ lọmọ olójìjèrò àṣepọ̀ lọ́rin. egungun yẹyẹ lójìjèrò ìbìbọ̀ ìsàjẹ́, ìbìbọ̀ ìkòsùn ọ̀sẹ̀, ìbìbọ̀ ìkòsùn ẹrù tútútú. Omolabake ìwọ lọmọ òkúrú poríta ó làjèrò paraséjì, ìkọ̀kan rẹ̀ jára oko ìkọ̀kan rẹ̀ jára lù. Omolabake ìwọ lọmọ Ijero aṣù àmọ́rù. mo ló tọdún ọdún yìí wàá ṣe tẹ̀mí ìláṣẹ Elédùmarè ọba. ó ní olékún ọdún lónìí wà lékún owó, wà lékún ọlá, wà lékún àṣeyọrí láṣẹ Elédùmarè ọba. ikú ló wá ń bẹ lọ́nà kó yà fún ọ, àìsàn ló bá ń bẹ lóde kó yà fún ọ, wàhálà ló bá ń bẹ lóde kó yà fún ọ. ọmọ aráyè wá nítorí ògo rẹ̀ rán lọ sọ́run ọ̀sán gangan. mo ní ọdọọdún ní sẹ́pọ̀rúwé lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń béwé kúkú dùkú lóko. ogbó àgbẹ̀rá kò ní táwọn àdàgbàrá kò ní tìpín. wàá gbó wàá tọ́ láṣẹ Elédùmarè. ohun tí mo ní rántí ọjọ́ ìbí sunkún kò ní jẹ́ tiẹ̀ láṣẹ Elédùmarè ọba.